ayérayé ẹni ìyanu ọba àwọn ọba olúwa àwọn olúwa gbẹ̀ngà yìí lógo àṣelọ́ba fórí ọ̀fẹ́ tẹ̀ fún wa lẹ́nu olú ẹgbẹ́ ọpẹ́ wa olú ẹgbẹ́ àyìn wa ògo ni forúkọ olúwa láì lórúkọ jésù olúwa wa a kí wa pé a kú ọdún. I greet everyone. A kí wa kú ìyèdùn. And I greet everyone. Ẹ̀mí wo sọ̀pọ̀ ọdún láyé. May we experience many more on earth. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé àsìkò ìrònúpìwàdà la wà yìí. As we all know that we are in the time of repentance. Lásìkò ìrònúpìwàdà báyìí. And at this time, ìjọ wa máa ń mú àwọn tọ́píìkì wá ní oríṣiríṣi ní ọjọ́ kọ̀ọ̀kan. we have different topics for each day. Èyí tí a máa sọ̀rọ̀ lé lórí lénìí. And the one we are going to speak about today Ó ní àìnífẹ̀ẹ́ sí Ọlọ́run àti sí ènìyàn. is not loving God and your fellow man. Báwo ni o ṣe ń nífẹ̀ẹ́ sí ọmọnìkejì rẹ? How do you love your fellow human being? Ǹjẹ́ wọ́n fẹ́ràn ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ? Do you love your fellow human being as yourself? Àní òfin sì sọ fún wa wípé ká fẹ́ràn ọmọnìkejì wa gẹ́gẹ́ bí ara wa. And the Bible says we should love our neighbors as ourselves. Tó o bá ti fẹ́ràn ọmọnìkejì rẹ, If you love your o fẹ́ràn Ọlọ́run ni. neighbor, it means you love God. Because nígbà tá a bá sọ pé kó o fẹ́ràn Ọlọ́run, But if we say that you love God, ṣé Ọlọ́run tó o rí sójú la fẹ́ sọ pé kó o fẹ́ràn? that God that you cannot see, is it him that you want to love? Ọmọnìkejì rẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ, But your neighbor that is beside you, irú ìfẹ́ wo lo ní sí? what type of love do you have for him or her? Irú èrò wo lo ní lọ́kàn sí? What type of thoughts do you have for him or her? Irú ìgbésẹ̀ wo lo ń gbé nípa rẹ̀? And what steps are you taking towards him or her? Ṣó ń wá ìgbédìde ọmọnìkejì rẹ ni àbó ń wá ìṣubú ọmọnìkejì rẹ? Are you seeking for their progress or you are seeking for their downfall? Ọmọnìkejì rẹ tó fẹ́ ṣubú lẹ́gbẹ̀ẹ́ rẹ ṣó gbé dìde ni àbó túbọ̀ tí í ṣubú sí? Your neighbor that is falling, are you trying to make him fall more or you are trying to make him rise? Ẹni tó ń fẹ́ láti pé kó o ràn án lọ́wọ́, ǹjẹ́ o ràn án lọ́wọ́? The person that needs help from you, are you helping him or her? Èèyàn mélòó ló sunkún wọ́n bá ẹ tó sunkún dénú ilé rẹ tó rẹ́rìn jáde? How many people have come with problems and you found a solution to Èèyàn it? mélòó ló ti tipasẹ̀ rẹ dìde? How many people has risen up through your help? Èèyàn mélòó ni wọ́n ló ti fà lọ́wọ́ sókè? How many people have you helped to rise Àwọn up? ọmọ ọlọ́mọ mélòó ló ti kàn ní kó? How many children have you seeked for their downfall? Ọmọ ọlọ́mọ mélòó ló ti rí pé ó fẹ́ dìde tó mú tó fà wá sílẹ̀? How many children have you seen that they are trying to rise up and you are trying to make them fall Tó o bá fẹ́ràn Ọlọ́run down? tó o dẹ̀ fẹ́ràn ọmọnìkejì rẹ. If you love God and your neighbor, O ò ní rí nǹkan ọmọnìkejì rẹ kó máa bàjẹ́ kó o dẹ̀ máa wò ó níran. you won't be watching your neighbor's thing to get spoiled and you will stand there watching it to get destroyed. Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ sọ fún wa wípé And the Bible is telling us that nínú ìwé Róòmù orí kẹtàlá ẹsẹ̀ kẹwàá. in the book of Rome chapter 13, Romans 13 verse 10, Ó ní ìfẹ́ kì í ṣe ohun búburú sí ọmọnìkejì rẹ̀. it said love is not a wicked act. Nítorí náà, Because of that, ìfẹ́ lé àkójá òfin. that is love supersedes Gbogbo tá a bá everything. ṣe láyé yìí, ìfẹ́ ló ṣe pàtàkì jù. In everything we do, love is the most important. Tá a bá lọ sínú ìwé Kọ́ríńtì kìíní orí kẹtàlá. When you go to the book of Corinthians chapter 1 verse 13, Tẹ́ ẹ bá tiẹ̀ kọ́kọ́ wò láti ẹsẹ̀ ìkíní ná. let's look at it from verse 1. Ó ní bí mo tilẹ̀ ń fọ onírúurú èdè He said, despite the fact I speak àti ti áńgẹ́lì in tí èmi different tongues kò sì ní ìfẹ́, and I don't have love, èmi dàbí idẹ tí ń dún I'm just like a brass that is sounding, tàbí bíi kímbálì olóhùn gooro. or like a cymbal that is sounding. Kò sí ohunkóhun tó lè ní láyé tó o bá ní ìfẹ́. There's nothing that you have if you don't have Kò love. sí bó ti wulẹ̀ kó lágbára tó o bá ní ìfẹ́. No matter how you are, if you don't have love, Asán lásán ló jẹ́. everything is in vain. Nítorí ìfẹ́ ló kórí ohun gbogbo tán. Because love supersedes everything. Ìfẹ́ máa ń mú sùúrù nínú ohun gbogbo. It brings patience in A máa everything. ṣeun. Ìfẹ́ kì í lara. Love does not Ìfẹ́ kì í sọ̀rọ̀ despise. ìgbéraga. It is not pride. Love is not Ìfẹ́ kì pride. í fẹ́. Love does not see, is not Ìfẹ́ kì í self-centeredness. ronú ohun ibi sí ọmọnìkejì rẹ̀. And is not evil thoughts towards your neighbor. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Let us love Ẹ ourselves. jẹ́ ká nífẹ̀ẹ́ ọmọnìkejì Let wa. us love our neighbor. Nítorí ohun mẹ́ta yìí wà gẹ́gẹ́ bá a ti wà nínú ìwé Kọ́ríńtì kìíní orí kẹtàlá ẹsẹ̀ kẹtàlá. In the book of 1 Corinthians chapter 13, verse 13, Ó sọ wípé ǹjẹ́ it nísinsìnyí says, ìgbàgbọ́ and now
ìrètí abideth faith, àti ìfẹ́ ń bẹ. hope, and love. Àwọn mẹ́ta yìí, These three, ṣùgbọ́n èyí tó tóbi jù but the greatest of ó these ní ìfẹ́. is love. Ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Let us love ourselves. Nínú ohunkóhun tá a bá ń ṣe, ẹ jẹ́ ká yí padà. In everything we do, let us Àsìkò repent. ìrònúpìwàdà láwa yìí. This is the time of Ẹ repentance. jẹ́ ká ronú ká yí padà. Let us repent, Ká fẹ́ràn ọmọnìkejì wa bí ara wa. and we should love our neighbors like Ohun tó o ourselves. bá fẹ́ fúnra rẹ, má rò fún ọmọnìkejì rẹ. What you don't want for yourself, do not think Ohun tó o of bá it fẹ́ kó towards your ṣẹlẹ̀ sí ẹ neighbor. níbi, má fẹ́ fún ọmọnìkejì rẹ. Anything you don't want for yourself, do not think to it to happen for your neighbor. Má fi iná jó ọmọnìkejì rẹ kó o máa rẹ́rìn-ín. Do not inflict pain on your neighbor and start Má laughing. wo ọmọnìkejì rẹ tó ń rá lọ sínú kòtò kó o máa wò ó ràn. Do not think of the downfall of your Ọ̀nà neighbor. tó bá yẹ kó o lè gbà láti ran ọmọnìkejì rẹ lọ́wọ́, In ràn án any lọ́wọ́. way you can help your fellow human being, help Ó them. ti dùn, ó sì ti dára tó láti ṣe eléyìí. It is good Ju to do wípé this than kí nǹkan burúkú kó ṣẹlẹ̀ sọmọnìkejì rẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ. for evil things to happen to your Olúwa neighbor. máa kọ́ wa. The Lord will teach us, Olúwa máa tọ́ wa. He would mentor Olúwa máa us, darí wa. and He will direct us. Lórúkọ Jésù, ẹ̀mí ìfẹ́ pípé Olúwa á fi fún The wa. spirit of love the Lord will give unto us. Àsọdún yìí pẹ̀lú ayọ̀ àtàlàfíà, We've ọdún tó ń bọ̀ ó celebrated this sojú year ẹ̀mí wa. in peace. We celebrate mímọ́ Ọlọ́run next á time máa in darí peace. wa. And the Lord Á dẹ̀ will máa teach and jíṣẹ́ mentor fún wa. us. Ní Amen. orúkọ Jésù Kristi, Olúwa wa. Amen. Hallelujah. Iye. Hosanna. Jesu lọ́jọ́ àánú yìí, kí àkókò tó kọjá, àwòlẹ̀ ní èkún wa. Olúwa mẹ́kún gbọ̀n wá, fi ẹ̀rù kún àyà wa, kí ọjọ́ ikú tó dé. Ìfẹ́ rẹ̀ lásìmí lé nílé wa lókè
Olódùmarè àti Ọlọ́run ayérayé, ẹni tí kò kórìíra ohunkóhun tí ó dá, tí ó sì ń dárí ẹ̀ṣẹ̀ jì gbogbo àwọn tí ó ronúpìwàdà. Dá ọkàn títún sínú wa, kí o sì fúnni ní ìròbìnújẹ́ ọkàn, kí àwa tí ń pohùn réré ẹkún ẹ̀ṣẹ̀ wa bí ó ti yẹ, tí a sì ń jẹ́wọ́ òṣì wa, kí a lè ní ìmúkúrò ẹ̀ṣẹ̀ àti ìdáríjì tí ó pé lọ́wọ́ rẹ. Ọlọ́run àánú gbogbo, nípasẹ̀ Jésù Kristi, Olúwa wa. Àmín. Olúwa, ẹni tí ó gbààwẹ̀ nítorí wa ní 40 ọ̀sán àti 40 òru, fún wa ní oore ọ̀fẹ́ láti gba irú àwẹ̀ bẹ́ẹ̀, kí a lè máa tẹrí ara wa ba fún ẹ̀mí àti títí láé, kí àwa kí ó lè máa mú èrè tí ìwọ ti fi sí wa nínú ṣẹ ní òdodo àti ní òtítọ́ ìwà mímọ́, fún ọlá òun ògo rẹ, ẹni tí ó wà tí ó sì ń jọba pẹ̀lú Baba àti ẹ̀mí mímọ́, Ọlọ́run kan, ayé àìnípẹ̀kun. Àmín. Olúwa, àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, fi àánú gbọ́ àdúrà wa, kí o sì dá gbogbo àwọn tí ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn fún ọ sí, àti àwọn tí ọkàn wọn fi sùn nítorí ẹ̀ṣẹ̀, kí a lè dáríjì wọ́n nínú àánú rẹ, nítorí Kristi Olúwa wa. Àmín. Ọlọ́run Olódùmarè, Baba aláàánú, ẹni tí ó ní ìyọ́nú sí gbogbo ènìyàn, tí kò sì kórìíra ohunkóhun tí ó ti dá, tí kò sì fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kí kúkú yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ kí ó sì yè. Ṣàánú kí o sì dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, tẹ́wọ́ gbà wá kí o sì tù wá nínú, àwa tí ó kún fún ìbànújẹ́ nítorí ẹ̀ṣẹ̀. Tìrẹ ni láti máa ṣàánú nígbà gbogbo, tìrẹ nìkan ni láti máa dárí ẹ̀ṣẹ̀ jì ni. Nítorí náà, Olúwa rere, dá wa sí, dá àwa ènìyàn rẹ sí, tí ìwọ ti rà padà. Má ṣe bá ọmọ ọ̀dọ̀ rẹ ṣe ẹjọ́, àwa erùpẹ̀ lásán àti òtòṣì ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n dárí ìbínú rẹ kúrò lọ́dọ̀ àwa tí ó ń fi tinútinú jẹ́wọ́ òṣì wa, tí a sì ń ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wa tọkàntọkàn, kí o sì yára láti ràn wá lọ́wọ́ ní ayé yìí, kí a lè bá ọ gbé títí ní ayé tí ń bọ̀, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ máa wí tẹ̀lé wa. Yí wa padà, Olúwa, bẹ́ẹ̀ ni àwa ó sì yí padà. Fi ojú rere rẹ wò wá, Olúwa. Fi ojú rere rẹ wò àwa ènìyàn rẹ tí ń fi ẹkún àti ààwẹ̀ àti àdúrà yí padà sí ọ, nítorí Ọlọ́run aláàánú ni ọ́. O kún fún ìyọ́nú àti ìpamọ́ra. O dá wa sí nígbà tí ó tọ́ fún wa láti jìyà, àti nínú ìbínú rẹ o rántí àánú. Dá àwa ènìyàn rẹ sí, Olúwa rere, dá wa sí. Má ṣe jẹ́ kí ẹni ìní rẹ dààmú. Gbọ́ tiwa, Olúwa, nítorí àánú rẹ tóbi, kí o sì wò wá gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àánú rẹ, nítorí ìjòyè àti ẹ̀bẹ̀ ọmọ rẹ olùbùkún Jésù Kristi Olúwa wa. Àmín. Gbàdúrà ẹ̀dùn ọkàn rẹ. Wí ní kẹ́lẹ́kẹ́lẹ́ fún ọba tí ó sọ fún ọ ní gbangba. Gbàdúrà sí ọba tó ní kó yẹ ẹnu rẹ gbòòrò, òun yóò sì kún. Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa, fiyèsí àwọn ènìyàn rẹ tí wọ́n wólẹ̀ níwájú rẹ, àti àwọn tí ogbó, àìsàn tàbí àìlera kò jẹ́ kí wọ́n lè bá wa pé. Máa bójútó àwọn ọmọ ọwọ́, máa ṣe amọ̀nà àwọn ọ̀dọ́, máa ṣe òpó fún àwọn arúgbó, máa kì àwọn tí ẹ̀rù ń bà láyà,
ṣá àwọn ọ̀dọ́ tí ó tú káàkiri jọ kí o sì mú àwọn tó ṣáko padà sínú agbo rẹ. Jẹ́ kí ojú rẹ kí ó máa bá àwọn tí ó rìn lójú omi lọ. Dáàbò bo àwọn opó, ṣe asà fún àwọn ọmọ aláìní baba. Dá àwọn tí a mú ní ìgbèkùn sílẹ̀, ṣe ìwòsàn àwọn aláìsàn. Ràn gbogbo àwọn tí ó wà nínú ìpọ́njú, àìní tàbí wàhálà lọ́wọ́. Rántí gbogbo àwọn tí ó ń fẹ́ wa fún rere àti àwọn tí ó kórìíra wa pẹ̀lú, àti àwọn tí ó fẹ́ ká gbàdúrà fún wọn bí a kò tilẹ̀ ṣe aláìyẹ, àti àwọn tí a sì gbàgbé. Olúwa, má ṣàìrántí wọn, nítorí ìwọ ni olùrànlọ́wọ́ àwọn aláìní, olùgbàlà àwọn tí ó sọnù, ààbò fún àwọn aṣáko, àti oníṣègùn fún àwọn aláìsàn. Ìwọ tí ó mọ àìní olúkúlùkù ènìyàn, tí o sì ń gbọ́ àdúrà wọn. Má ṣàìfi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ìṣe ohun ìfẹ́ àánú rẹ àti ìfẹ́ rẹ àìlópin, nítorí Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run ti Baba, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé, kí ó ṣojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára, kí àlàáfíà Ọlọ́run tó tayọ èrò gbogbo kó pa wá láyọ̀ àti ọkàn mọ́ láti òní lọ àti títí láéláé. Àmín, àmín, àmín. Hallelujah, hallelujah, hallelujah. Ìyè, ìyè, ìyè. Hosanna, Hosanna, Hosanna.